o sise bi erin mo nja jale omo melo le wa nile bayi mi mu koko e ni omo kankan nle iyawo yin ko o ti lo abiku omo lo nbi abiku loju won lo lokorun o tun lokorun gbo number 1 ni mo je lodo iya mi de ni baba mi fe gbeyin iyawo melo daddy iyawo merin merin eyin ni the last mommy you need the last wife eyin wa ni the first born mommy yin yoju ran ni won si laye mo na won o se kini won si laye mo oh nbo won ti fe wa laye won gbe yin lo ile ogun ni ile ogun buku na lagbara sa titi di eyin gan je won yin wo en ke so owo lele offer tin be lara won le 120 ofa tin be lara le omo lorogun to ba se be lo ti wa to tun wa jacobi ofa ara re le 120 so mo wule bi be mo ti wa sa ile olorogun mo ti wa yes sir baba nigba to sun mi mo fe yawo ko so mo you know tun lo mo yawo gan o le duro eduo abi ku lo nbi ni yawo yin bi se be yin omo kan be lori facebook gbogbo n te mo ki gbe ni pe a mo ju sosi lo iwo to ti madanwo ti nbo akan o le mo pe to ba se pe won mo pe adanwo nbe laye won o ni mo senu balabala ki lawon eyin wa lo church ki won lo se laaro ki won lo se nbi adua eni ti ja ode ba ti n pe re lokun yi ore nikan ti nfun olowo nje won bu olowo ri net awon senu yan ran won ran won ran won ran bo ba se po mo ogun ti awon eyan de ma bi aso e sa mo ma le awon eyan bi ni sa ko si ojo ti mo de ni idaji ti ni ba awon eyan ta tin ba ni ki le wa se won la won wa sun sosi ni awon ogbele mo ma ni ani service ko si service bi won ni e je mo gbe be e sa je nku be ma ni e mo ko bi te ba iku bi won mi mi so awon kan mo so ki won lo sosi ki won lo se ki won bi be ni ri olododo n gbadura le because any kinidi omo bus stop to n lo kan baba je mi se be se bagi aye yin la rojo ni se be se ro pe yo ri ni rara o bank mo ti kokko sise bank let it sise fodun mewa odun mewa le fi sise bank igba to tu ya ti mo de ko mo wa sise ni mo bi casual worker ni sa ko n se contract staff but mo bi ni mo ti sise gbogbo mo sise bi erin mo nja jale omo melo le wa nile bayi mi mu koko e ni omo kankan nle iyawo yin ko o ti lo abiku omo lo nbi abiku loju won lo lokorun o tun lokorun gbogbo omo to bi ke lo nku gbogbo omo melo ni omo to ku lowe meji omo melo meji lo ku mo lowo se yen lo wa sa lo si omo lo bi kale yen leyin gba to bi won tan o tun mo regret ipo bi won se ti ri pe yin eyan ade olohun lebi ni elomi omo so pe mi o rowo ni ko si nkan kan ni baba so nkan kan ni se pe ko si kankan nle ti won le toka si baba se e fe ki yawo yin pada ni abe fe ri mari gangan mo fe ri mari e fe m fe lo mi ni tori e mo ti kuro leko e ti ku leko patapata mo fe wa taku si olorun ojiji nbi ba mo ti rent le si yana church e ti gba le si yana church so on lo nje kin le ma wa ni very nice ise ki le fe se mo ma n ta mo le ma ta ọjà bi kí n ma rajà kí n ma ta mo mọ n pa owó yẹn. bí kí n lè mọ ta. àwọn bíi jewelries. ẹ mọ yẹn ṣe. bíi ago gold mo mọ n pẹ. ẹ mọ nípa yẹn àánú yọ fọm. ẹ rí ìyàwó fẹ́nu church bí ògo ṣe ń jẹ ti ọlọ́run wọ́n bẹ̀rẹ̀ ayé wọn ni àbí báyìí a bá ṣàkọ ni ayé àlèyàn ọ̀fẹ́. Wọn ò lè mọ bá lọ báyìí ṣé wọn mọ bá lọ báyìí ni
yesi se pe ato won odo mo iyen ni isin boya ko mo po oko emi abaye emi oko emi to fowo so wopo maye emi in sa le mo wo won ran ti an ba je boda mi mo ofe yawo mi won si mo taja won won ati yawo won jo mo baye won yi won la won ti kopo leko eko le yin blogger wa won ti wa badun nte fe se ti mo gun kaluku toto ni olugbalagba mi o gbalagba mi o olugbalagba mi o jare olugbalagba mi o ma je npa ji aye lo olugbalagba mi o ma je npa ji aye lo Aye, Lord. Aye, Lord.